Ọmọlọ́lá ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe. Àlàrí ṣọdún ayọ̀ o, ara ire ló fi ṣe. Báràká ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe. Ìbànújẹ́ kò ní kàn ẹ́, àmín. Ìdààmú kò ní kàn ẹ́ o. Àlàrí ṣọdún ayọ̀, Abíọ́lá ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe. Ìbà ìbà lóde òní o, mojúbà kí n tó mọ́ lọ, torí ewúrẹ́ tó wọlé tó júbà ó dẹran àmúso, àgùntàn tó wọlé tó júbà ó dẹran àkọmọlẹ. Barakat Abíọ́lá Ọmọlọ́lá o, Àlàrí gbéra nílẹ̀ odi ìdí ojúmọ́ ti mọ́. Òní gangan ní sọjọ́ bí rẹ̀ ni mo ṣe súré wá bí. Ọmọlọ́lá tó sọjọ́ bí lónìí. Àlàrí bẹ́tẹ̀ bá ń jẹ́ ọmọ mi kan, bẹ́tẹ̀ bá ń jẹ́ ọmọ mi kan, Alájà Làtífá ló gbé ń wá bí. Àyọ̀kẹ́ ló ní ìmọ̀ wá kí ọ̀bí ológun ẹrú, ó ní ìmọ̀ wá kí ọ̀bí ọlọ́gbọ́n ìwọ̀ba. Ó ní Báńkà Abíọ́lá Ọmọlọ́lá Àlàrí tí sọjọ́ òbí lónìí. Báràká kó o gbó bí olúgbógbó ti ń gbó, kó o gbó bí olúgbógbó ti rí gbò, kó o wá dàgbà kó o dògbó nílé ayé. Bó o bá ti wá hùn kó pẹ́ láyé tó, bó o bá ti hùn kó o pẹ́ nílé ayé tó, ojú rẹ̀ ò mọ̀mọ́ níríbi lọ́lọ́run bá. Báràká mọ̀ gbọ́ dídùn ẹnu mi, ọdọọdún ní ìlàsọ ológúnlógún, ṣe bọ́dọọdún nìkan ó sọ lọ́gbọ̀n. Ó ṣe tọdún ọdún èyí, ó ṣe tọdún ọdún èyí, òun ni wá ti ṣe tẹ̀mí ìtòwó tó ọmọ ni. Alájà Làtífá ní wọ́n kí ọ dáadáa. Alájà Làtífá Àyọ̀ká ní okú ọdún. Ó pé happy birthday to you o, ènìyàn mi ti ṣọjọ́ òbí lónìí o. Happy birthday to you o, Barakat Abíọ́lá Ọmọlọ́lá Àlàrí. Ìgbà ọdún kan ni ó wá ní kánjú kú lọ́lẹ̀ Elédùmarè ọba, kó o gbó kó o dàgbà kó o fọwọ́ pa kó o fèrègì ìjòbì. Ó ní wí fún ọ náà ayọ̀ ló délé, ó ní gbèsàjò lọ́wọ́n bá. Gbogbo tó bá dáwọ́lé pátápátá ni yóò mọ yọrí sí rere ni. Òní tó lẹ́kàn sí lórí ilẹ̀ erùpẹ̀, kọ́lá mọ́ bá ọ gbé, kídùnnú mọ́ bá ọ gbé, oríire mọ́ bá ọ gbé. Alájà Làtífá ló ní máa wí báwọn fún ọ. Àyọ̀ká ló ní wàá kéré oko délé lọ́wọ́n bó ní gbèsàjò. Wọ́n ní fòkú rẹ̀ ránṣẹ́ sáwọn òbí rẹ̀ nílé. Ó ní kí n kí ọ dáadáa. Barakat Abíọ́lá Ọmọlọ́lá Àlàrí. Alájà Làtífá Àyọ̀kẹ́ ní kí n mọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àyọ̀kẹ́ ní ìmọ̀ ṣaláìdélé àwọn bàbá rẹ̀. Ọmọlọ́lá ṣé kí n mọ̀ bá ọ relé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Barakat Abíọ́lá ṣé kí n mọ̀ lọ ṣọ́ọ̀ṣì nǹkankan. Àlàrí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn mẹ́sì ògọ̀ nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbìjẹ kára wọn máa fi kára wọn fọ́ mi mu. Nílé Olúyọ̀lé o, àmọ́ àjẹrọ́sùn, ọmọ àgbọ̀n ṣáṣá ogun mọ́mọ́ ṣá, ọmọ àgbọ̀n yàyà ogun mọ́mọ́ ìyà. Ìbàdàn dákan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun, òjò láàárọ̀ mi wẹ̀ nílé àrólú o, ọmọ àrólú owó, ọmọ àrólú ọlá, ọmọ àrólú ọmọ tó pọ̀ rẹpẹtẹ níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ìlàrí mọ́ ọgbọ́n dídùn ẹnu mi. Ìbàdàn mẹ́rú ẹ̀rú ẹ̀mẹ́lu, ìlú olóye tó rújú rárá, ìlú olóye tó ti ga níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ ní Ìbàdàn bẹ̀rẹ̀ kẹ́kọ̀ọ́ tó wọ̀ níbi olè gbẹ̀ǹjà olóhùn gangan eléré lómi títẹrú tọmọ ń kun mu nílé bàbá ẹ̀yìn aṣọ èjì rẹ̀ lómi Ìbàdàn. Akínwá wáyé o, Àlàrí mọ́ gbọ́ akínwáyé ká mọ̀mọ́ láhùn. Ìjà gbowó níjà nílé Olúyọ̀lé, ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjà gbowó níjà olófin mọ̀lẹ́, àrítẹ́ni ẹlẹ́ni mọ̀ rí wí. Nílé Olúyọ̀lé o, mọ́ gborí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlú Òjó oníkun lóye, ìlú Ẹ̀jà yóò gidi olú oníkanga àjíkò gómi oṣù wúwé dà. Ìlú Bíkúnlé Ọmọlọ́lá Àlàrí. Barakat mọ́ gborí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan.
ìlú Ògúnmọ́ lódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Ògúnmọ́lá tó wárí ẹ̀ tó kókó sáré àgbàlá Ògúnmọ́lá tó tókó bàbá ẹlòmí lọ níṣẹ́lẹ̀ bàbá tó bí lọ́mọ yọ bí lọ́lú nílò olùyọlé ọmọ mọ́ra àìtójú ọ̀rá káfíyanjú owó èmi ò rẹ́ni tó lè tọ́jú mi náà ya mi ní bàbá yín wí tó fi gbogbo ọba lọ níjọ́ sí ogun ìjọjà kókó wọn nílùú Olúyọ̀lé rí ogun àjàwẹ̀yìn ló múlẹ̀ ẹ̀ṣọ́hùn mi ó ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá tó bí ìlọ́mọ sùn mí lọ ni ilé ọmọ lẹ́lẹ́ ọmọ alẹ́ lójú ogun ilé ọmọ alẹ́ ẹ̀yìn lọ́mọ láìpò wọ́n pé Ìbàdàn ló mọ̀ ọmọ ọmọ láìpò nílẹ̀wọ̀n bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn kọ̀wọ́ sí bẹ́ẹ̀ ni wọ́n kọ́ mẹ́lẹ́ wọ́n kọ́ gbéraga nílé bàbá tó bí ọlọ́mọ gangan àṣeyí ṣàmọ́dún àlàyé àṣeyí ṣàmọ́dún àlàyé àṣeyí ṣàmọ́dún lọ́wọ́ ọmọlọ́lá ò ní fi tọdún èyí ṣàṣe mọ́ báràká kó ń gbó bí olúgbógbó ti ń gbó kó ń gbó bí olúgbógbó ti rí gbó kó o ṣàmọ́dún ìgbà ọdún kan ni.